Gbogbo ẹ̀yin olólùfẹ́ ìmọ̀ Yorùbá, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìyá ìmọ̀ Yorùbá pátápátá, mo kí yín nílé lóko lẹ́yìn odi. Eléyìí tí mo mú wá yìí ó jẹ́ iṣẹ́ tó dára púpọ̀ jù fún yín. Yín tí ẹ lè wẹ̀ nígbàkúgbà, bóyá ẹ fẹ́ jáde, ẹ fẹ́ lọ gba nǹkan kan, ẹ̀yin fẹ́ lọ síbi contract, ẹ̀yin fẹ́ ṣẹ̀ṣẹ̀ lọ bẹ̀rẹ̀ nǹkan tuntun kan, ẹ̀yin fẹ́ lọ síbi iṣẹ́, ẹ fẹ́ lọ fún interview, ẹ fẹ́ lọ fún nǹkan kan tó tuntun tẹ́yin náà mọ̀ pé nǹkan yìí mo nílò ojú rere àtàánú ń bẹ. Ẹ gbìyànjú iṣẹ́ tánṣó tí mo fẹ́ fún yín yìí, èyí tí mo sì mọ̀ pé ẹ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Má gbàgbé, ìyá ìmọ̀ Yorùbá rèé lórí ìmọ̀ Yorùbá. Bó bá ti ń gbọ́ interview, má gbàgbé láti like, má gbàgbé láti love, má gbàgbé láti comment, dẹ̀ má gbàgbé láti share. Má jẹ́ aládàáni kan jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ náà jẹ nínú àǹfààní tí wọ́n náà ń jẹ yìí. Tó bá wá nílò àwọn iṣẹ́ wa lọ́lọ́kan òjọ̀kan, èyí tí wọ́n bá rò pé òkè eléyìí èmi ò lè ṣe fún ẹ, torí pé ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé àwọn ètò ṣe fúnra ẹ, èyí tó lè lò fúnra rẹ tó lè sáré ṣe, àwọn náà là ń fi síta kó lè rọrùn fún wa láti ṣe àwọn nǹkan kan. Ṣùgbọ́n tí wọ́n bá wá rí pé òkè èyí tí wọ́n wá nídìí yìí lára àwọn iṣẹ́ tá a fi síta yìí eléyìí lágbára jù fún ẹ láti ṣe, tàbí míì gan tá a fi síta tó rò pé nílò, kàn sí wa lórí 09024440432. We will always be there, or let me say we are always there to answer you. We are always there to work for you. So gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ lọ, mo ní tí wọ́n bá ń jáde ó fẹ́ lọ gba nǹkan tuntun kan, wá ewúro, wá ewé ewúro. O lè jálẹ̀ kó tó sùn, o lè já láàárọ̀ kùtùkùtù tó bá ti pé inú ilé ẹ̀ ló wà, ṣùgbọ́n wọ́n tí ò bá sí inú ilé ẹ̀ o lè wá. Eléyìí ò níye, kò níye, kó ṣàjẹ́ bunch tí wọ́n náà mọ̀ pé mo lè fi kíní ìṣe kan ìkànnì. Ṣé ẹ mọ̀ pé ewé ewúro ó máa ń hó bí ọṣẹ. Ó ní wàá wá fi wẹ̀, ó ní wàá fi ṣe kan ìkànnì tí wàá fi wẹ̀. Bó o bá ti ń wẹ̀, òun náà ni wàá máa gbàdúrà yìí pé adùn ló máa ń gbẹ̀yìn ewúro. Jẹ́ kí adùn ó gbẹ̀yìn tí mo fẹ́ lọ ṣe lónìí. Jẹ́ kí n bá ojú rere Ọlọ́run pàdé, jẹ́ kí n bá téèyàn pàdé, jẹ́ kí n bá tọmọdé pàdé, jẹ́ kí n bá talàgbà pàdé. Gbogbo ibi tí mo bá ti rìn sí lónìí, ojú rere àtàánú òun náà ni mo fẹ́ máa rí níbẹ̀. Kọ́kùnrin ó ṣàánú mi, kóbìnrin ó ṣàánú mi, kọ́mọdé ó ṣàánú mi, kágbàlagbà wọ́n ṣàánú mi, kí gbogbo ọmọ ará ayé kí wọ́n dáríjọ báyìí, kí wọ́n wá ṣàánú fèmí lágbájá ọmọ lágbájá. Wá mú ewúro yẹn wàá fi wẹ̀ látorí títí dé ìkànnà ẹsẹ̀, wàá fomi ṣanra. O nílò ọṣẹ kankan láti wẹ̀ o. Ewúro yìí lásán òun náà ló fi ṣe kàìnkàìn, òun náà ni ó mọ hó bí ọṣẹ nígbà tó bá ṣe tán. Bó o bá ti wẹ̀ tán, má fi tówẹ́ẹ̀lì nura, jẹ́ kí omi yìí jẹ́ kó gbẹ mọ́ ẹ lára. Wá wọnú ilé, orógbó kan wàá ti tọ́jú ẹ̀ sílẹ̀. Orógbó bítà kola tá a máa ń jẹ, wàá ti tọ́jú ẹ̀ sílẹ̀. Òun náà ni wàá wá mú, tí wàá wá ṣàdúrà sí, wàá ṣàdúrà sí ibi tí mò ń lọ. Bó o ṣe gbà á nígbà tó ń wẹ̀ tẹ́lẹ̀, òun náà ló tún ṣe gbà á sí orógbó tó mú dání. Bó bá ti wá mú dání tán, o ò ní jẹ o sì ní fi sílé. Orógbó yìí ó rọra kì sápò, ó fi sápò lọ síbi tó bá ń lọ ni. Wò ó dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pẹ̀lú nǹkan méjì yìí. Wàá yìn wá láwo, wàá wá gbà yìí pé gbogbo ọ̀nà pátá òun náà ni Olódùmarè fi àṣẹ sí láti jẹ́ kí ilé ayé tá a wá yìí, láti jẹ́ kó rọ̀ wá lọ́rùn jù bá ti rò lọ. Ìwọ náà gbìyànjú eléyìí. Ó má lè jẹ́ pé nǹkan méjì péré ni solution sí ìṣòro tó ti ń bá pò tipẹ́tipẹ́. Ìwọ náà ṣe gbìyànjú. Ó ti ń sọ na láì. Ìjọ tó kò nàtúrù ó máa lé mọ. Ìwọ náà gbìyànjú eléyìí. Àbó tó fẹ́ sọ pé ògùn ni, ògùn kọ́, àṣírí ni. Ìwọ náà try ẹ̀ lónìí. Ìyá ìmọ̀ Yorùbá yín náà rèé, ayaba ìyóhùn àwí, yèyé apagun pọ̀ tẹ̀. Lọ́láwà that cares. Mo ti sọ pé tó bá mú yín, òun náà ní kẹ́ ẹ mú ń bẹ̀. Fún gbogbo spiritual product yín gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan, ẹ kàn sí wa lórí 09024440432. Àbí wá dúró, ìwọ wá fẹ́ yí ara ẹ wò lẹ́kùnrẹ́rẹ́. Ó fẹ́ mọ kí ni àwọn nǹkan tó ti ṣe tí ń dààmú ayé ẹ, àbí èyí tó gbọ́dọ̀ ṣe, àbí ní tó tún ṣe tí gbogbo ẹ̀ ó fi dùn, tí gbọ́ngbọ́n kàn sí wa lórí 09024440432. A ṣèwádìí lágbára Olódùmarè, yóò sì fún wa rí, a ṣàlàyé fún ọ, a wí fún ọ àwọn ìgbésẹ̀ tó bá sì yẹ kó gbé, a sọ bó ti gbé. Olódùmarè àrùn gbogbo wa lọ, ó sanwó ṣá o, kò bọ́fẹ̀ẹ́ dé o. Ẹ ṣeun, ẹ má gbàgbé láti follow, ẹ má gbàgbé láti like, ẹ má gbàgbé láti share for others to benefit. It is very simple but very, very effective. Thank you.